Yaya omo ile ele eni to ba je omo ile ele te ba teni fun abi te lo ra bed fun eni to ba je omo ile ele te teni fun abi te lo ra bed fun te gbe sori bed ori ibusun te ponle a tu pada yibo na ni Ya kuya, omo lele. Gbogbo abi amaye patapata, eni to ba bimo ko to. E je ka to awon omo wa. Omo ta to ni o gbe ile ta ko ta. Ya kuya, omo lele. Ah! Oju gba mi ti fun ya kuya. Oju gba mi ti fun ya kuya. Eni ta wi fun ko gbo won so won pariwo ah omo eleyi ko se nu enu fun omo eleyi ko se ponle omo eleyi aja ni a tun pada si bi ebi re ya kuya omo lele he gbogbo abi amaye patapata eni to ba bimo ko to o toro mo ta o to ni o gbe leta abakota omo ta oto ni o doju ti ebi a doju ti ara ya kuya omo lele mo nbo mi o ti de mo ni bi ti mi o nlo ojina ibi ti mo n ya lopo ewo a jo tun kan yebeyebe lale yi a jo tun kan yebeyebe lale mo nbo mi o ti de ani mi o ni gba wa lakoko ju lale yi tori bi ta nlo ojina bi ta ya lopo ana mo to ba jo mo lele te ba teni fun abi te gbe sori bed ori ibusun te ponle te da aso yi aso eye si lorun yo tu pada fara yi lele na ni a tu pada fi ara yi kota a tu pada ma yi lenu lele gbogbo abi amaye lekan si eni to ba bimo ko to o to ba wa kokan mi a pada ko e sita bi omo jobejo mo nbo mi o ti de ani oju gba mi ti lale ana ojo kesan osu keje 2021 nigba ti mo wo program secure situ elepe adini oni wanran baba alagbo logogoro odi oni mosa oran oni kofe adesiru adesilamu omo alenu esin nigba ti mo wo program we lale an oju gba mi ti fun ya kuya gbogbo bi amaye patapata omo wa koni ko wa sita bi omo jo mejo e ma ba wa share e ma te like e ma te love ani owo te fin te like te fin te love akando ni mu yin lowo be se fowo share program wa e ni fi owo na gbo mo sin ani a jo tun kan yebeyebe lale yi ani ya kuya omo lele ana mo ta ba gbonle ipe aja ni o ma lo si bi re pada ani gbogbo aja ko ni gboran o aja mi a tun pada si bi re ojo gate ko jo gate o fese mejeji ti ro gate te ba n gbo akoni sita bi omo jo mejo akoni sita bi omo jo mejo omo osan ni ya kuya omo osan ni ya kuya o fe ma ko ponpo ba iya la iya re omo osan ni ya kuya o fe ma ko ponpo ba iya la iya re awa ko o iya la iya re lo fe ma ko ponpo ba omo ta ko ni o gbele ta ko ta ba ko ta omo ta ko nile ita ni won ti n ko ru won wa sile omo ta ko nile ita ni won ti lo ko wa sinu ile awa ko ye sita bi omo jo mejo be ni mo ti ni comment yin eyin baba mi eyin ya mi
e so pe omo loju kokoro ni yaya yaya kuya ko da ki omo ni fe owo ko da ki omo ni fe owo ah eyin obi in te ba fun awon omo yin e je ko te won lorun e ma sare moto ko lu trailer e ma sare keke ke ko lu moruwa in te ba lagbara na ni ke fun awon omo yin ibe yen leti mo omo loju kokoro to ba ni ko tohun to ni ko tohun to ni ke tun bohun wa si e ti mo pe alai ni te lohun lo mi eleyi yo pada ko obi si tabi omo jo mejo ni mo so pe bi ta nlo ojina ibi ta nya lopo ya yaya ya kuya omo lele ani ojo kesan osu keje 2021 iyen ni dede agogo bi ago mesa abo sa ago mewa lale ana mo wo program secure situ elepe adini oni wonran wonran baba alagbo logogoro odi odi adesiru adesilamu mo gbo conversation won ati yaya yaya kuya iyen so ye ko je yaya sa abi won lohun re ni ko ye ko je be pelu gbogbo awuye wuye to ti rekoja lo lori yaya yaya kuya ah inu ile aye na ni gbogbo wa jo wa oju gbogbo wa ofo eti wa o si di ari bo se lo ta tu wa rawo ebe so lohun pe ba wa ko si awon eyan ninu ba wa fi ife yaya yaya kuya ba wa fi si ba wa fi sinu awon eniyan ki won dariji tori olohun oba ni oba ina laga fururo yi mu edeku e ma gba kewu mi bo ba se mo awo proof bi ye se ki o si tu pa mo kewu awo mo kankan olohun oba loba to ni mo ju gbogbo wa lo awo ara wo ebe so olohun pe ba wa da ife yaya yaya kuya ba wa da ife re pada soka awon eniyan ki won yonu si iwo to ba ti ri yonu olorun o ti ri yonu awon eniyan so tun wa ye ko je pe iru conversation yaya yaya kuya la ma gbo pelu se ki yu situ oju gba mi ti ah omo san ni yaya yaya kuya ama emi so gbogbo ale ana mo ni ohun ma njora ko ye ko je yaya yaya kuya ohun ma njora se ki yu situ blogger ni ko si ara ti o le fi phone da ko si ara ti o le fi internet da ko ye ko je yaya yaya kuya lohun ati etu jo nsoro mo je ri omo ta ni aja re ni se ko gbodo pada si bebi re afigba ti mo tun wa wo video yaya yaya kuya ni idaji eni laaro eni moju to na wa se video lati fe bi debunk oro ti secure situ program to so to se lale ana gbogbo oro to so nipa yaya yaya kuya mo wa ri pe ah aso to ni ewo ame kin da yin jokoju ibi ta nlo ojina lekan si ibi ta nya lopo mo nbo mi o ti de mo nbo mi o ti de ame ye kin da yin lagara ju ame ye kin da yin lagara ju mo nbo ore enikan ni nje iro igba ti se ki yu situ se program lale ana o je kayefi fun mi o so wi pe ohun ma play conversation ohun ati yaya yaya kuya mo ni ro ni afigba to play re boye mi nikan ni mo wo program yen fe yin te lanfani te wo o ye ma gbo o The Bluetooth device is connected successfully. Ma ple ma gboda dancing. Awo ko so pa mo gba.
ṣé kí n play àbí kí n má play ẹ. Wọ́n ní o play ẹ. Torí. Ọ̀rọ̀ yìí, kò sí ọ̀rọ̀ ṣeṣeré o. Yáyá pe fóònù mi padà lẹ́yìn, ó dẹ̀ wá tú àṣírí wọn. Ṣé ní gbogbo tó ń janú ta tó ń bú àwọn àbúmọ̀rì dì tó ń bú gbogbo wọn yẹn? Tó ń bú gbogbo wọn yẹn? Ó ń tàn wọ́n ni o. Ó ń tàn wọ́n àfẹ́ lẹ́ o. Torí pé ó ti padà wá líkì gbogbo secret wọn fún mi, ìbàdẹ́ play. Pé mo wá wò pé wèrè tó pẹ́rẹ́ ní ṣákírù yìí gbogbo irọ́ tó pamọ́ mi. Ọmọ yẹn ṣe pé n tó fẹ́ kó o máa sọ ni. Wọ́n ní don't keep it. Ẹyin ìyá wa, ẹyin bàbá wa, ṣé kí n play ẹ̀? Ṣé kí n play yes or no? Ni mo fẹ́ gbọ́ lẹ́nu yín. Torí máa tẹ́ sínsẹ́, àwọn kan ti ní play it. Àwọn sẹ́fì ọ̀ṣọ́ wa ń bẹ̀, wọ́n ti ní ṣáàsì. Wọ́n ní ṣáàsì. Mo dẹ̀ gbọ́dọ̀ play ẹ̀. Mo gbọ́dọ̀ ṣáàsì ní lálẹ́ yìí. Gbígbóná láì jó pọ̀pọ̀lọ̀. Àwọn kan ti ní play it. Please don't play it now. I gbọ́dọ̀ play it now. We have to play it now, right now. Ẹyin ìyá wa, ẹyin bàbá wa, ṣé ní gbogbo àwọn àfẹ́ ẹlẹ́bọ̀ yìí? Ayé gbogbo wọn nídá. Àtàwọn bàbá wọn nídá fún wọn papọ̀. Àtàwọn síbílìsì wọn hàn níjọ kúre. Ẹ má yẹ kí n gbà yín lákòókò jù. Ẹ kí n fa sọ́ọ̀dù ẹ̀ díẹ̀. Ká lè lọ síbi tá à ń lọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ pẹ̀lẹ́ rí? Wọ́n sọ wípé ẹjọ́ kò ní jọ ẹjọ́ ẹni ká má mọ̀ ń dá. Ẹjọ́ kò ní jẹ ẹjọ́ ẹni ká má mọ̀ ń dá. Mò ń bọ̀. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ ló fi jẹ́ kí n fẹ́ mú ẹ̀rí tó dájú wá. Ok, nígbà tó sẹ́ndì yẹn sí mi, tó ní pé mi ò respond. Ó wá kọ ọ̀rọ̀. Ó sẹ́ndì, ó wá kọ ọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Ibi tó ti ń request, nípa ẹ̀yẹn dájú òun kú, mo ní pé kílo, mo ní what do you want? Ó ní pé òun need money. Ó ní òun nídìí owó. Mo ní screen record gbogbo tí mo ti mo screen record ẹ̀. Ẹ má bá wa ṣí ẹ̀. Gbogbo ẹ̀ ló wà ń bí. Ó ní òun nídìí owó. Ó sọ gbogbo ẹ̀. Ó nídìí owó. Nígbà tó sọ gbogbo ẹ̀ tán. Mo ní kó send account number. Mo send owó receipt yìí tí mo fi send owó sí lílé. Ok. Ohun tí Sẹ̀kíyù sì tún jẹ́ kó yé wa láàrin yẹn ni pé yàyá gàmbà rí pé òun ipé bàbá òun kú ipé òun nídìí owó tóun fẹ́ fi ṣe òkú. Olóhùn wá sẹ́ndì owó sí yàyá gàmbà rí yàyá yàyàkuyà olóhùn sẹ́ndì owó sí onírìsíìtì tóun fi sẹ́ndì owó sí ìlòun fi hàn yín yẹn. Ẹni tí Sẹ̀kíyù sì tún fẹ́ jẹ́ kó yé wa láàrin yẹn nìyẹn. Nígbà tí mo wá sẹ́ndì kí tó sẹ́ndì owó sí mo wá pè mo ní kó pè mí. Ó wá pè mí. Ìgbà tó kọ́kọ́ pè mí rè jẹ́ kọ́kọ́ play yẹn fún ẹ náà. Ẹran lọmọ. Ọmọdé bàrè. Wà gbọ̀. Ìtẹ́tí sí ni o. Lànà tún láì alálìkà sí ni ibi dandan náà kó máa bókú rọ̀. Ṣèlúpọ̀ ìrọ̀yìn ti ń já gbogbo àbó tẹ́ ṣe. Ìrọ̀yìn ó ti ń jáǹsì. Báwo ni? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa já báyìí ni o. Iṣẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa já báyìí ni o. Mo ń jẹ mọ́sàlẹ̀ tẹ́tí ni ó pọ̀ gan o. Ẹ má bá wa ṣí ẹ̀. Gbogbo tó pa. Wọ́n náà fẹ́ gbowó mọ́ṣáláṣí. Wọ́n fẹ́ ṣe kínní kan tún gbogbo yẹn àwàdà ni. Gbogbo yẹn èèyàn mo yìí ń bọ̀ wá lórí ẹ̀ náà. Gbogbo ẹ̀ ni máa débẹ̀ máa fi sí tẹ̀lé ẹ̀kọ́. Báwo ni? Ẹ ìyá wa, ẹ bàbá wa, ẹ máa bá mi click like, ẹ máa click love. Kẹ́lẹ̀ máa ṣí àpọ́gbàmù yẹn bá wa ṣí àgbo viral. Ẹ jẹ́ play nígbà tó kọ́kọ́ pè mí. Ẹ gbọ́ bí sinmi láì. Sábà lè gbọ́ra mọ́tò làbọ̀ ká. Ìgbàlódé
Sekiu si tu wa lo opportunity yen lati ma bi ni bere wipe pelu gbogbo iro to pa mo hun lodo okan lomo injo ye ki o tun wa bere owo lowo ohun bayi ibere si Sekiu si tu bi ni e o wa dake lo o wa dake lo gba ti mo post picture losan yi pe yaya yaya kuya you are a bastard awon yan tun bi mi pe kini yaya kuya ki lo se won ni kilo se won soro won comment won ni kilo se se ti kin to se oro yen gun gan o oro yen gun gan sugbon mo ko fe mu eri wa ni seri ibi ton yo si olorun ba wa nbe yaya yaya kuya eje ka wo game to nple laarin gbogbo aye on towo bo brain gbogbo wa ni patapata yaya yaya kuya on towo bo brain wa ni te ba won to nsele ah o ye kin play de be ko ye kin fenu lasan so oni e ma gbo e ma kin fenu lasan so be yen Sekiu si tu bile pe se gbogbo awon people yen se won o fun ni owo ni iyen okan lomo Baba Mbariga, Kajue, Aval Fulani, oni se won ofun lowo ni to fi je pe ohun lo wa pe. Ba wi aku, ba wi orun la nlo. Eju eseju eni ka ma mo da. In to fa temi fi jade lale yi, ma so fun yin. O ye kin play egan kokan egbo feni ti o ba gun. Ti gbogbo yan ri iro won pe olori kuku la won Sekiu. Ah, Sekiu won lo po, e won lo po. O ni On fait un moment, on fait un peu de follow.
Bẹ́ẹ̀ wọ́n
baye won dogbon fo ise eni igba to wa di ni idaji eni maju eyanga bayi na wa se video lati fe bi debunk oro yen o wa so wi pe ohun ma wi pe oro to hun fe so yi gbogbo aye ninu awon eyan 100% o so pe 90% nbe won o le gba tohun won o le gba ti o ni 99% ipe won o le gba oro ye won o le gba oro to hun fe so mo fe wa video yen o ni won o le gba oro to hun fe so ohun na mo wi pe ko si ogbon to hun fe da lati le fi debunk oro yen e wa gbo o baba wi aku ba wi orun la nlo oni ti mo fe fayo lale yi e ma gbo nsin salamu alayhi alaykum wa rahmatullahi wa barakatuh mo ki gbogbo eyan mo ya wa kaakiri aye lokunrin lobirin lomode lagbalagba mo ki gbogbo wa pelu kiki to fi nlo laju pe alafi olohun ike olohun ko ma bunu kaluku wa gbe ala umma amin lai ni fa asiko gun seri alaye ti mo fe sare se mo mo pe opolopo awon eyan won o ni gba mi gbo die ninu 100% bi a 1% eyan le gba mi gbo ṣùgbọ́n ṣe ti gbọ́ nínú 100% ó ní bóyá 1% ló máa gbọ̀hún gbọ́ torí pé kíni òótọ́ ni gbogbo ohun tó sọ. Màá sọ tẹnu mi, màá dẹ̀ sọ bí nǹkan yẹn bó ṣe ṣẹlẹ̀. Ṣé rí Saheed Shitu, ó pè géèmù fún mi, ó jẹ́ kó yé mi pé ọ̀gá lọ̀gá máa jẹ́. Yes, o je ko ye ni be. Be yes. Oga ni oga mama je. But gbogbo oro ti mo fe so yi, mo mo pe awon eyan ma bu mi gan. Awon eyan ma bu mi. Awon eyan ma se pe fun mi, onikaluku ma se ti won, sugbon mo gba pe 40 mi ni. Gbogbo ebu ti won le bu mi laye, wallahi emi ni mo fa. Emi ni mo fa. Emi ni mo fa tori pe Saheed Shitu o claim fun mi pe yes oga loga mama je yes o play game yen ye mo de ri pe yes o gba game yen data o gba game yen data o gba game yen data o de confirm ṣugbọn alaye temi kan fe se nipa oro yi ni pe la àárín èmi àtọ́lọ́hún ṣẹ́rí wà láìtàláì mi ò ní pè mi ò ní pè wà láìtàláì torí pé bóun ṣe wà yẹn tó bá pe wà láìtàláì àwọn èèyàn ò lè gbàgbọ́ wà láìtàláì àárín gbogbo wa ṣẹ́rí ẹ ṣàrí fọlọ́nṣọ́ nígbà tóun náà sọ̀rọ̀. Ṣé mọ̀ wípé tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ tí ẹ̀yà kẹ́bàá gan sọ ṣe rí pé ọ̀rọ̀ yẹn ń kọ lẹ́nu ba wi aku ba wi orun la nlo gbogbo wa patapata ajo ma lo jabo fun olorun oba oro yen ko lenu oni Saheed Shitu o play intelligent fun won ni se wa ri pe eko ti foju mu mi won and no need ti mo fi se program ti mo se lale yi ma je ko yeyin laipe yi Saheed Shitu ngba yen ohun na pe wa lighter lai lori owo e gbogbo awon esa okay nígbà tóun náà sọ̀rọ̀ Saheed Shitu ń gbà yẹn òun náà pe wà láìta láì lórí ọ̀wọ̀ ẹ̀ so ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé yìí láàrin èmi àtọ́ ọlọ́run ọba mi tó dá mi ó yọ ọlọ́run ṣe rí kí bífọ́ kí dádì mi kó tó di pé dádì mi ṣaláìsí kí dádì mi tó ṣaláìsí ní ọmọ Saheed Shitu yìí ló ti ń pè mí ló ti ń pè mí ṣùgbọ́n mi ò píkì kọlù ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nọ́mbà ẹ̀mí
mo block e ṣugbọn o ni number pupọ mi ti mi o mọ. So o to di pe dadi mi ku lo tin pe mi ti mi o pick ko e tori pe mi o mo program kan ti mo se n gba kan boya program nipa pe oloye Sunday Igboho si leyin e mo ehe ati gba yen lo tin daun baro se wa pada pick e lo tin gbianju pe ohun o fe je ki face ohun oloju kokoro yen ki lo de to fe pada wa pick e ohun o fe je ki nsawo emi na de so fun pe okay to ba ti pass boundary e mi o ni bu e mo to ba ti le pass boundary e ma bu e o ati wa so e bu dia yo ninu Islam ni pe to ba pass boundary e mi o ni bu e ṣugbọn to ba fi le lo pass boundary e ma bu e ki to wa wonu awon oro ki to wonu awon oro ki ko salaye bi oro to ku yen se je. So nijo ti dadi mi ku se mo pe mo post e sori Facebook everybody mo even mo se poster gan mo post e sori page everybody mo dada nbe yes dadi mi ku. So ijo kini ijo ti dadi mi ku kani won ku ni ojo Sunday ijo Monday e Tuesday e Wednesday e ijo Wednesday e ohun ni afa wa se kodare waju ali fulani ni won fun mi ni owo ojo yen wa ni Said si tun pe mi koda lojo yen mo fe pick call e wallahi ohun lo pe ni o se wa pick e ṣugbọn o ko yi oro yen pe mi ni mo pe ohun te ba wo na oro e dada te ba listen dada e ma ri pe o so bi kan pe ohun lohun so pe kemi po ohun pe ngba to ya ohun wa pe mi pada emi le mi so pe ko ohun kemi pe ohun o ko yi o lo ilakai nkan ilakai ti to na mo pe o wa lori tohun o lo. Yes, confirm. Olu. Mm-hmm. So ijo Wednesday la fadi fulani Olorun ba wa salekun dada ni won fun mi lowo. Ki dadi mi to ku. Won ri pe dadi mi salaisi ti mi o ba ni owo lowo ni pe beya ko te wa so lowo mi. Ti ba pe alaje okan lomo wa fun mi ni owo. Wallahi tallahi isma billahi allazi la ilaha illa huwa. Ti ba pe alaje okan lomo wa fun mi lowo. Ti n ba sọ fun kaju e baba wallahi wa fun mi lowo ko sẹni ti ma sọ funu won ti o ni fun mi lowo wallahi lazim gbogbo won pata ni won fun mi lowo ni won je ki mu ala o to ye ko pada si school wallahi gbogbo pata ni won fun mi lowo ṣugbọn nigba ti dadi mi ku yen to wa pe mi bo se wa pe mi o wa n be lọwọ mi pe seri audio èyí tó ṣe tó play last yẹn ṣe mọ̀ pé normally náà ọmọ court ọ̀rọ̀ wọ́n á join yẹn ìyẹn wà normal mo dẹ̀ gbà fún níbi yẹn ó mọ̀ yẹn ṣe èmi gan mọ̀ pé Said Shitu ọ̀gá ni níbi yẹn èmi náà mọ̀ bẹ́ẹ̀. So ó pè mí ó máa ń court ọ̀rọ̀ wọ́n máa join yẹn accepted ṣùgbọ́n o bere owo tenti atowo chie eleyi recent oro ni oro to sese sele ni o bere owo tenti o bere owo chie ti oku baba re ke se pe boya oro to ti pe boya lo mu audio kan wa eju eseju eni ka ma mo nda ba wi aku ba wi orun la nlo awon ni ko to wa ni egbe mi gan lo so fun mi pe jẹun kí n pick call yẹ pé mi ò mọ nǹkan tó fẹ sọ ó ń pè mí ọ̀sán ọjọ́ yẹn ó pè mí wallahi ti bá parọ́ mọ́ Said Shitu èmi inú ọlọ́run ni fídíò kọ̀ ló pè mí tí mi ò pick yẹ ó pè mí ní fídíò kọ̀ lẹ́ẹ̀mẹta tí mi ò pick yẹ fídíò kọ̀ ló pè mí lẹ́ẹ̀mẹta tí mi ò pick yẹ ìgbà tó pè mí ní fídíò kọ̀ lẹ́ẹ̀mẹta. But wa ṣe wa dọwa lẹyin
O tun pe mi o disturb me. Eni ko lo wa ni kin pick here. Ni pe ki ti e gbo nkan to fe so. Sugbon emi na mo pe mistake aye ni mo se. Emi na mo pe mo se mistake. O se mistake lati gbe ko. Okay, ka accept e pe okay, e fe gbo to fe so. Sugbon na won first note ti ko to je pe o soro debi wi pe afa side si tu se se pe baye record mi sile a o ni kin mo fe record e fun yaya o ni kin mo fe record e fun mi o le record e now okay ti ma tu record e sin ti mo ba play sawon yo ni ma so pe afa side si tu gan o ni di ogbele oro to ti kuregbe we are side si tu de ti record o wa ni but yaya ki mo fe record e fun gba to wa gbo yen o sese wa nja bo lo which is pe iti o ba nbe ninu oloti loti inu re ma npa oro yen loti ma pa to fi ma wi jade gbogbo oro to so fun secure situ patapata ka ti pe o se mistake o pick ko so o tun se mistake na lo fi soro more than 30 minutes gbogbo oro yen kun bi bayi nitori akoko ni o beje ki n play o possible ke ti gba gbogbo conversation re lori show ti side situ se o se mistake lati gbe ko gbogbo oro to tun so to de tun wa bi le pe se ko ma record e sile ikako lo ma rojo ikako lo ma da yaya kuya ba wi aku ba wi orun la nlo o n towo bo brain gbogbo aye oju kokoro owo tin de lamu mo n bo mo si n bo mo se mistake nbe yin ibi to ti raye wole si mi lara niyan so fi kan banu fun eni wallahi yazim call ye ti mo pick yen ti mo se mistake pick bi to ti wole si mi lara niyan wallahi lati gba toro yen ti sele mi o pe lati gba ti gbogbo kan ti lo mi o pe tori ti ba so pe mi tori ti ba lowo lowo ti ba so fa laju okan lo mo won fun mi lowo ti ba so fun kaje baba won fun mi lowo ti ba so fa la afa li flani won fun mi lowo igba to mo be pe gbogbo won ma fun e lowo kilode to fi so pe o fe gba tenti o fe gba chair to n so fun secure situ te tu jo n calculate iye to ma je o bi e pe lo ni won gba dosin ko ni 600 naira oni gbogbo calculation yen je 15,000 naira ikako lo ma rojo ikako lo ma da yaya gambari o de beru olohun won mo yi emi o so idi temi fi se program leleyi lale yi nitori oro emi a so reason yin fun yin o gbogbo ebu te ba fe bu ebu daada mo tin wo comment yin moment tin kan yen wa sele to wa pe ni pe ni pe oni kini mo need mo ni di ni pe a ma gba share oni a ma gba share mo ni okay oni ele oni share kokan oni ele oni 1,000 mo ni 600 o de bere pe se afali fulani ti fun mi lowo mo ni be ni confirm pe afali fulani fun mi lowo o fun mi 25,000 oni salaje okan lo mo si fun mi lowo mo ni alaje okan lo mo ti fun mi lowo ṣugbọn won si ma fun mi lowo ṣugbọn ojo to pe mi yen alaje okan lo mo ti fun mi lowo alaje okan lo mo pada fun mi lowo alaje okan lo mo fun mi ni 25,000 amune buni ni e ni ojo keji ojo to n pe mi lalaje okan lo mo pada fun mi ni 25,000 kaje baba awon na fun mi ni 50,000 kaje baba fun mi ni 50,000 be koda alaji wa asafa awon na fun mi ni 20,000 alaji sheri fiagun biade awon na fun mi lowo be ni opolopo eyan ni won fun mi lowo nigba ti ode yen ku opolopo eyan lo lo fohun lowo ọpọlọpọ èèyàn ló fún ẹ lówó yàyà kuya bóyá sẹkíù sítù ló kú ẹ bóyá wọn lọ pé àwọn ò sí ńbẹ àárín yẹn ọrọ yẹn wà láàrin ẹyìn àti ọlọrun ṣùgbọn gbogbo ọrọ tó ń sọ ọfẹ gba chair 600 naira ni ọfẹ gba tẹǹtì
gbogbo aye lo gbo iwo go de so pe o di na yi pe o iwo ko lo so won de tun wa fun e lowo but ojo ti wa ti security jo so oro yen afa wa shake olari wa je lu fulani nikan lo ti fun 25,000 o de tun wa pe afa side situ abi ohun lo de tun pe e arin yen o ye olohun leyin gba yen gbogbo awon e wa fun ni gbogbo to kaka le yen en to fun 50,000 25,000 20,000 nitori po fe se oku baba re se o fe ma to bo brain gbogbo wa ni so o fe ma o se o fe abi bawo la mo se npe se o fe so wa gbogbo wa di jeun jeun ni ko gba lowo ele gba lowo tohun ko ma fi ori awon eyan gbara won ya kuya ba wi aku ba wi orun la nlo pelu gbogbo alaye to se pelu security situ oro yen gun gan o se mistake o gbe ko o tun se mistake o tun bi lere pe afa side se record mi si lesa oni ki mo fe record e fun mi o record e na we are as iyen gbanju e lo iyen ti record gbogbo conversation yin to yen ti mo pe won ma play sita ipe wa ye e wo mo te nbija e wo mo te ni ko ma paro mo mi abi iroro bayo ti pe e wo mo te ni ko ma paro mo mi ba wi aku ba wi orun la nlo ki lo fa idi temi fi da si oro yi tori pe comedian le mi ma so fun la le yi ma si tun so in ti ma fi le la le yi o de tun ku enikan ti mo fe se pe fun la le yi tori pe kini gbogbo oro to ba sele awon to ma n comment to ma n bu mi mi e se pe fun won ninu program temi mi e se pe gbogbo to ba ro si mi ko ma je tere mi ma n so esi islam esi rorun esi faya bale esi albarika ni ke esi asin jagrija gan ke esi asin epe sugbon won kan wa ti mo ti bo olodun da maje pe ma se pe fun lale yi mo nbo mi o ti de ojo meji sugbon ijo wednesday ko to sunday yen lo won ti pe mi ti mo ti salaye fun pe ti mo ti so pe ah won ti fun mi o sugbon ala tori ijo wednesday yen afali fulani ti fun mi lowo sugbon won ijo to lo siwaju yen ijo thursday lalaji okan mo fun mi lowo ni kaju e fun mi lowo ni gbogbo awon to ni gbogbo won papata ni won fun mi lowo je tun bo e mention awon to oran ti daruko to fun e lowo je n be mention gbogbo won ki gbogbo ayo gbo alaji asafa won fun e lowo ba 20,000 emi adebare okan lomo o fun ni 25,000 afalu fulani o fun 25,000 baba nbariga o fun 25,000 kaju e baba fun ni 50,000 awon abi amaye ko to di wipe dadi e ku iya yen fe send 52,000 naira si e bo se wa send owo yen si e owo yen wa reverse pada si odo awon abi amaye awon yen wa be le pe kilo de ti owo fi reverse o wa so pe o ti upgrade account e ipe 20,000 naira lo le wole sibe leyin le transfer sibe iya yen wa ri okay boya awon ma lo si bank awon ma lo be send the direct no sorry iya yen wa so mo yi pe e lo upgrade account e o wa so fun yen yi pe ko si be national id card e ko si nibi to wa lati mu lo si bank lati lo fi upgrade account yen o bo wa so fun yen pe ki yen ojo pe ko send 20,000 naira si e pe o fe lowo yen urgent igba yen dadi e o ti ku iya yen wa send 20,000 naira yen si e igba ti dadi e tun wa ku ninu group awon abi amaye gbogbo won patapata won gada 120,000 naira fun e iwo yaya kuya ninu group whatsapp group awon abi amaye won gada 120,000 naira fun e se ti alaji sarafadin agunbi adelabe so awon na fun e lowo awon eyan kokan na won tun send owo si e lola ipo fe soku baba re sugbon ninu oro ti wa ti security jo so iyen je ko ye wipe pelu gbogbo bo se wa lodo awon people ise pe won e ti e fun e lowo lo tun fi le ni anfani afi le pe mi lati wa ma bere owo oku lowo ohun se an bo ti jere oro lara e whereas awon people is send owo si o won send owo si o before kibradi e go to ku ya kuya o de beru olohun
so fe so gbogbo wa di mugun re ni so fe so gbogbo wa di maga re ni so fe ma fi ori gbogbo awon agbagba le yo ba gbara won ni omode ni o o de beru olohun ki lo fa idi program ta leyi mo nbo mi o ti de nga ko te pe mi mo de salaye fun ebi to won soro lo seri oro to fe ma mu wa atan kokoko to fe ma mu wa nigba ti mo si wa labe side situ awon kokoko wa tati jo plan awon kokoko gan tati jo plan ti mi o mo pe ase o si fe mi o ti mi o mo pe igba kon bo to fe lo se gboro laye ti e ga ma se laarin yen o nigba to hun si wa lado secure situ awon kankan wa tawon ti jo plan awon ise bi kan wa tawon ti jo plan to won si mo pe bogun ba je lo ogbon je pada ohun omo bo si ma lo lati against ohun ba wi aku ba wi orun la nlo se dawa na le nse yi emi comedian na ti mo da si oro esin se bo se ye ko ri niyan se bo se ye ko ri niyan eju eseju eni ka ma ma da soju o ma ti wa ni iru kila so islam da yi kini gbogbo radara de leyi a si beru ojo ati sun gbogbo wa a si beru atubotan gbogbo wa oni gba to wa lodo secure situ awon kankan wa tawon ti jo plan loju gbogbo eyin followers awon save your soul eri won gege bi malaika yin angeli yin olugbala yin ipa won lo nla yin loju oni sugbon awon jo ni awon kolofi kan to je se bi kan tawon ti jo plan lele mo ko tun ma pada wa lo lati against ohun along the line emi comedian na mo tun join se o ye ko ma ri be a beru atubotan gbogbo wa a beru ojo ati sun gbogbo wa patapata a pada jabo gbogbo se ta ba se fọlọrun e wa won ta so islam da awon eyan owo lecho awon afamo lori facebook lati le fi keko lati le fi kogbon o ti di pe won ti so wadi alawada won ti so wadi elepe won ti so wadi lagbeja tibu e je ka lo gbon ti lata medo na fe bi da pada fun so ye ko ri be amo nkan kan ma sele ti o video ri olufimo nkan kan ma sele ti ai fi je olufimo tori pe kini oro ti mo gbo nipa yaya gambari lale ana o je kan to ba mi nu je tori pe kini yaya gambari o je ohun okunfa idi temi gan fi bere si se kini bere si se video pelu se ki usitu o je olutona nkan kankan lo se to ba mi nu je to ba mi lokan je ti mo fi face se ki usitu ba wi aku ba wi orun la nlo e wa woju aye bayi mo nbo mi o ti de o kon wa tan ti jo plan sheri voice yen o a join gbogbo e mora mu o ya o a join gbogbo e mora mu ko soro lenu e o a join gbogbo e ba ko soro lenu e ba be sese ku recently ni now o bere owo chair o bere owo tent so ki wa ni oro ti wa ajo ni nbe iwo gan ti so pe to ba soro 100 eyan kan soso boya lo le gbe gbo ni oro to fe so lale iwo gan ti so now ba wi aku ba wi orun la nlo now so ko soro lenu yaya gambari ko si oro lenu e o fe ma fi gbogbo wa se 419 ni o fe ma gba owo lowo otun lowo osi ni to ba ri opportunity ati travel iwo yaya yakuya to ba ri opportunity ati travel wa pada seyin secure situ o ti sure even gan iwo gangan wa seju ti e lo in to ma wa after ni pe o fe ashi fo be lowo lowo ko dresi ona to le gba lati le fi ni owo lowo o ti ran gbangba bayi in to se secure situ na ni pe owo ni mo n fe ni owo lowo after lo je ko ma bu awon agbalagba idunu side situ ko ni gbogbo awon agbalagba to n bu idunu ti e gan ko tori pe kini le yoruba lati bi ile kaaro ojire agbodo bowo fagba agbodo teriba fun agba
agbodo bobo fagba agbodo teri ba fagba ṣugbọn nitori pe oro owo kan pa lo n fi yan ona ye lona pe tun o ba gba ona ye ni tohun ohun o le laluyo ohun o le ni lari ohun o le kole mole ohun o le rale se gbogbo awon to n ko mosala si ile olohun sona ti won to ti o fi ko mosala si niyan sona ti won to ti won mi ko le olohun niyan sori gba ti won ba yeye awon asiwaju sori gba ti won ba paro mo won sori gba to je pe gbogbo ise tawon ye gbe lo to ba fenu tembelu e lati fe doju ise ti won bole ko to le ko le olohun abi ko to le ko le ara ti e abi ko to de ni taye ma mo abi ko to le di eni ti o ma lowo lowo to ma begbe pe lawujo Olorun ti ku eyo o ti ku ni ilu Nigeria o ti ku laarin ni ilu Nigeria ti gbo ti n pariwo pe eyin o nje aro ba to san to so ba tale o ti wa nilu oyinbo Olorun ti ku eyo gba to ti wa nilu oyinbo wo security tu kilo ye ko se ise ta awon egbe se ni Olorun ti o fi ni laari ti o fi send owo sile ti o fi n kole sile ti o fi gbe kan re se ti lo ye ko ba won se ko ye ko wa yan ona to to yi ko ye ko yan layo to ra won te jo jali suna awon gan mo wi pe in to n se on ta buku ba awon sugbon won o le soro sita eyi to ba soro sita ninu awon to jali suna awon oga re o foju won gbole abi ka ye ma to so pe ko wa tan di yin ni gbogbo yin fi dake eyin gan mo wi pe be se se jihad ko ni security to se se jihad yen bi o se pepe sesin ko lo se pepe sesin ijo wo le ri pe mo taba awon ali suna mi ri ijo wo le gbo ri lenu mi olohun gbogbo apata so pe anke po olohun gbogbo apata la ma lo jabo fun olohun ta ba de eni ko le daju enikan sugbon nitori pe security o n disrespect awon agbalagba o n paro mo won o n besin je ile yoruba bowo fe asiwaju eloju kemi o fi comedy temi na face e ajo mo ti face e ko si gbogbo awon eyan ti mo pe mi pe face lagbaja na face ta medo na logbon to na so nbe sin je tun gbo se leyin won send video won si mi mo kini mo fe fi se comedian ni mi emi ni mo gbogbo oju bi ti mo ti gba gbogbo ebu ti won ti bu mi amo oturun kan lara mi tori pe kini ise ti ohun baje ile mi fi ona temi nto le mi fi tun ni mo fi tun se ohun ba teyan je awan fi awan tun se ni ko turu kankan lara mi tori pe kini re na so ko nroko nrodo to ba roko to rodo to ba pada ibe na lo ba inu islam na won bi mi si eyin te gba se ka ori te mu ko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 k
awon to fe wa be yo moto re konu ko to bo si yen ije yen ni won lo pe ah afai moto e jabo taye e jabo sinu koto e je ka lo ba yo sita ije yen ni won fin bo abo iwo se wa challenge wi pe te ba ti salu suna ma sun mo moto mi mayo mayo ba mayo moto mi jale nu koto to pe christian ni o ma fo kan moto mi o kan oni sufi ni o ma fo kan moto mi o abi iwo to gbesin kari to gbesin kari kokoko je tun bi eni bere kan ti kiri ba mu omo e loru giri to me wa yin popopo pepepe bayi ti lebo e wa sare bo to n pari we gba mi e gba mi e gba mi o lebo e wa sare bo o wa fe be mu ogun to fe lo fomo e to me o fi ni wa yin po ti o fi ni ku moju nje wa bi lebo re lere ni mu mete yin pe esa sali suna ni sa ah esa se kristen ni to pe kristen ni e ma fo kan omo mi o to be pe oni souvenir e ma fun omo mi ni ogun giri e je ko mo won oku nje wa so be e de gbe gbogbo e kari ki lo fa idi ti mo fi soro lale ni pe iwo to ba tun comment abi to wa private chat mi to tun wa so pe change oruko e ko ni afa suna comedia aye yin ma baje ni gbogbo aro modo mo ye ni na ni atubo tan re iwo to ba tu comment pe en change oruko e dena ni ko fa fa si ni pe mc suna now iwo to ba so pe ki change oruko mi ti mo fi se comment to ba so pe ki tun change o ni jere awon omo re ki lo de na iwo to ba so pe ki change oruko ti mo nlo se oruko ni awon ton pa yan nje yin ri ki won ko si waju ori won pe ko ma pe awon pe awon la pa yan won o ni sultana o ko rere won ma je ni gbinita won de sise bi ninu ni koro gbogbo eyin te gbe si kari na ikoko yin o de mo koro yin o mo awa tu wa nje oruko a tu fi nde re paye a fi nde re paye e tu wa private chat met ma e ma se pe fun ota mi mo ma so fun yi pe emi e se pe lori platform mi sugbon ti pe o se ti wa come fun oju change oruko e change oruko e e ja were ni aye ni fe baje ni ah e de wa gbe gbugbu e kari won bi so ni meja ni e wo se ki u si tu to se pe fun gbugbu e lojojumo e le preach fun hun ni pe ko ma se be mo abi ti mo ba fe mo pe fe se jihadi te ba mo pe e fe ki change oruko mi e lo sibi ta won bandit ba awon bandit wa eyin te gbe se kari mo ba wi o e lo sibi ta won bandit wa e lo se jihadi fun won awon bandit won ma wi la won wi la wa ni bayi ni ti mi gan ba fe pa yan a pe awusubi lai e lo se jihadi fun won ta won yen ti ba ti yi pada te we won sinu islam ti won wo ebi mo atawon boko haram ti ma ti se be abi side si tu gangan ti o ti gbe ese pe mo o fe se jihad o n gbiyan se pe lojo ojumo e je ka gbe si la kai mo ba so lori program mi mo ni mi o le ti tori asin e ki sa fun e nitori asin e mi o ni sa fun e nti mo ba fi sa fun e iwa e lo le mi iwa re lo le mi nti mo ba fi sa fun e pe mi o be se mo iwa re lo le mi ke se si re gbogbo agbọn ta la gbesin kari la gbesin lọwọ sesin esin wa de laye sin afa la gbeja ti o ti da lohun afa tame lo tin bu ah je ka gbọ esi ti yan ma fun lola e wa gbọ se oju o ti wa ni soju o ti wa ni kilo fa di ti mo fi comedy mi ti mo fi da si oro esin e gbọ lale yi pe mi o de se ma so ojo keta osu kini 2021 ta wa yi ini yayaya akuyo omo yi o se video kan ni ojo keji sorry January 2, 2021 ta wa yi January 2 o se video yen o bere si bu gbogbo awon asiwaju esin ti won ti lo atawon ti won wa nle aye o lo picture Sheikh Kamaluddin Ali Adabi o lo picture Sheikh Ibrahim Nias o lo picture Babalayege o lo picture awon eni olohun ti o wa laye atawon ti won ti lo o n gbe gbogbo won se pe ni 419 ni won iyen lo pa mi lekun gbe mo video ya gamba ri gba yen I pe a kini mo gbele ninu esin iwo omo kekere to sesese jinji ni jo ah
to jese ji la ro ojo re lo de se gbogbo eleyi ah opa mi lekun e ti feyawo ti bimo ese bere si lo gbese aye e mo wa se video ni on the 3 ojo keji jo yen mo fi wo na omo yen ipe ah awon siwaju esin lo nbu yi atawon ti o wa la tenu ba la ko omo yen ogba lo nbu awon baba yen gba yen mo se video mo wa fi wo nu e e je ma forogun mo wa receive call repete awon yan pe mi pe ah aba suno sore o eyin to fe teri wo yen ki lo sele ah awon kan lo wa ndi oro omo yen awon kan ni awon kan lo lulu fun ni sale odo awon kan ni gileyan ogba ta le ni yen won ni side si tu won ba send picture ni yen si mi ah on lo ni ki omo keke so omo bibi nu e ni won omo bibi nu e ko ah omo olomo la han rise de toru ohun o se gbo omo re si oju gbogbo aye ko ma se jihad ba yen won ni so kin ki stop e o aki ma ki sa fo mo yen le o ah comedian ni mi lo to sugbon inu es islam ni mo wa mo de ki wakati ma run mi o deny sin mi mo de proof e gbogbo bi ti mo ba de yelo je ki wa se video ki fi face side si tu ami gbogbo ogun lo dide keke bawo yen se so pe akini won ma ni ma face e o mo toju mi ri sugbon awon eni olodun ti mo gbija atawon to wa laye atawon ti won ti lo won o je ki aburu kankan aburu owo side si tu won o je ko ka mi won o je ko ka idile mi oni kini re ne so pe on roko to ba roko to orodo ibe na lo pada de ba agba yen mo tin fi comedy mi face e kere ila fi yo yaya gamba ri ku oloko eru re ko to di pe amulo si maricas lati lo fi bebe baba wa shega bib ni maricas la bu yaya gamba ri lo bebe ohun kan so pe nja yen ma darijo ohun nja yen ma darijo pelu ogun to ti fenu so ohun kan so sugbon pelu ori ofi olohun pelu pe je pe esin islam esin rorun ni esin faye bale ni kese si jagiri jagan kese si pakan leke latara gbogbo ba se mu kakiri olohun yonu si awon baba yin na won dariji won binu si won tele kani awon eni olohun binu si won ni ati se sayisi tu ni ati yaya gambari ni won ti parun ti pe sugbon wa musulumi a ma ni emi dariji ipe to won omo ti won se ni kolohun ma je ko pe ko to ye won kani won dariji won ni awon ti gbagbe won ti pe awon baba yi won tun fihan so gbagbagba pe awule binu si tele e mo te se ni ati je ati mu lo ti kiri sibe na awon baba yi tun fihan gbagbagba pe okay ati dariji won si sadura fun yaya gambari ni maricas laege baba wa sheka bib kere o de bi ala loju yaya gambari ah se pe won le dariji mi pelu akitiyan awon afa ti won dide ti Sheikh Olawale Iwaju Fulani Sheikh Mukitado Adiyo Baba Mariga Kaju e Baba Emi Adebare Okolomo America Afo ni Qurani Atawe yen be Won pa oku titi yaya gambari Ipe to awa na bi ma biru e ati suru e mami Won fori jitan e tu wa won to wa sele lali ana yi ti o wa se ki zo ti ba ti nbara mo soro oro yen gun gan en fe ple mo soro to po oro to ye bodo ma fe ti gbo jaya gambari omo lele ni o se ki si tu jaya gambari atemi gan ti mo soro yi oju o ti wa loju ti ye ni ogbo wa as islam la foju e gbo le yi as islam de resi to mo ni a le foju e gbole a tu eni ti foju to le foju as islam gbole video ti yaya gambari se ngba yen lo je lo inspire mi lo pa mi lekun lo je kin da si oro esin comedian ni mi o yo ibi o de pa mi alhamdulillah rabbil alamin ke se gba ti mo face se ki o se tun aye mo mi ti mo ba fe se advert fun yen oniyan ti mo n cha oniyan ti mo n gba tawon yen lati odun gban fáwọn tó mọ̀ mi mo wà ókè láyà ara mi ìyó ẹbí ọ̀dẹ̀ pa mi
ṣùgbọ́n mo a sọ pé kíní kíní ìwà ni ọlọ́run roko àwọn rodo tá a bá roko tá a rodo yìí a padà wá dé bá ni ìgbà tí mo fèsì ṣẹ́kíú sítù ǹjẹ́ kí n tábà wọn àfa alìsúná mi ṣe jẹ́ kí n tábà wọn irọ́ wọn ọ̀sẹ̀ míì ṣẹ́kíú sítù náà kọ̀ sẹ̀mí ṣùgbọ́n ìdọ̀tí ẹ̀rẹ̀fọ̀ tó ń kó bá ẹ̀sìn islam lèmi wò pé inú ẹ̀sìn náà wọ́n bí mi síbẹ̀ mo wà lójú pé mi ò fi kọ́mẹ́rì tèmi fèsì ẹ̀ ìwọ yẹ̀yẹ́ kàǹbà yìí tó pé fídíò ẹ̀ mo wò tí mo fi tèmi náà fi bó sójú ọ̀nà yìí tó lọ́ wá fi lo akitiyan wa ẹ̀mí adébáyọ̀ ọ̀kan lọ́mọ àáfáà súná tó lọ́ lo gbogbo akitiyan wa tó fi yí ọ jáde lọ́dọ̀ ọ̀sẹ̀ kí o sì tù ta tí wọ́n mú ẹ bẹ̀bẹ̀ bí àwọn bàbá yẹn káàkiri tí wọ́n dárí yẹ ọ só tún wá yẹ kí ajá rẹ kó tún padà síbi èébì rẹ ó jẹ́ kó yẹ wá rí pé yàyà kàǹbà rí máa tó ń ṣe ọmọ yẹn máa tó ń ṣe gáàdì ọ̀wẹ́ tv tó sọ wípé ṣèkíù sítù tó sọ pé òun ló ní pé òun ti gbà lọ́wọ́ ẹ̀ gáàdì ọ̀wẹ́ tv ṣèkíù sítù kọ́ ló ní o yàyà kàǹbà rí fún alára rẹ̀ ló kírẹ́ẹ̀tì ẹ̀ bá a wí àkù bá a wí ọ̀run là ń lọ ọdẹ ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa gbé ṣèkíù sítù sépè ní apá abẹ yẹn wípé o ti gba máàdì lọ́wọ́ òun o má tún gba gáàdì ọ̀wẹ́ o ìwọ ṣáìdì sítù o má gba gáàdì ọ̀wẹ́ o whereas ṣáìdì sítù ọ̀mọ̀ nípa nílẹ̀ ni wípé òní alágẹmọ kú sínú àrò bójú ò bá ti alágẹmọ ó yẹ kójú ó tẹni tó láàrò ṣáìdì sítù kò dáa ọ̀dẹ̀rọ àtúbọ̀ tó àwọn ọmọ rẹ ṣáìdì sítù òòrùn àtúbọ̀ tó àwọn ọmọ rẹ yàyà kàǹbà rí owó ipò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ jìnnìjẹ ayé rẹ ni o ò tí débì kankan o ò tiẹ̀ tí o ẹ̀sẹ̀ fẹ́ máa jíbọ̀ ni àáfáà súná kọ́mẹ́díà ìwọ náà òòrùn tàtúbọ̀ tó àtàwọn ọmọ rẹ torí wípé ọ̀rọ̀ tó yẹ kí àwọn aṣíwájú wa gó pe gbogbo kí wọ́n bá wa sọ lélẹ́yìí àmọ́ gbogbo ẹ ti rí bó ṣe rí ṣáìdì sítù ti di ọmọ ọ̀sán tó fẹ́ máa kó pọ́npọ́ bá àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn ẹ̀yin náà ká ti bi ìsànákèsè ogun ẹ̀wọ̀ àáfáà ẹ̀wọ̀ sorry ẹ̀wọ̀ bàbá aláwo tó jáde bàbá aláwo tó ti jáde tipẹ́tipẹ́ láti inú wọn àti inú àwẹ̀ ní fídíò yẹn ti wá ta ṣáìdì sítù ṣẹ̀ṣẹ̀ wá gbé fídíò yẹn ní jẹrin àbí 4 days ago àbí 5 days ago tí bàbá aláwo bú bàbá wa sheikh habib bàbá aláyege tó lówó tu àṣírí wọn àṣírọ́ ní ń pa àsìkò náà sì rí wọn kankan lọ́wọ́ àdẹ̀bẹ̀rù ọlọ́run ṣùgbọ́n kí ló fa gbogbo eléyìí ni wípé ṣáìdì sítù ló fà á ṣèkíù sítù ló fà á òun ló tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ àwọn tó já síwájú wa nínú ẹ̀sìn àwọn tó wà láyé àtàwọn tí wọ́n ti lọ ṣáìdì sítù ló ta gbogbo wọn lọ́pọ̀ nítorí àtijẹ́ àtimú rẹ̀ nítorí pé ó fẹ́ kọ́lé nítorí pé ó fẹ́ bẹ́gbẹ́ pé nítorí pé ó fẹ́ gun mọ́tò ṣáìdì sítù tó ọ̀bá ro tiẹ̀ ro tàwọn ọmọ tiẹ̀ èmi àáfáà súná náà tí ń bá ro tèmi kí ro tàwọn ọmọ mi yàyàyàkuyà o ò tiẹ̀ ro wípé ẹsẹ̀ ń bọ̀ ni káàrò ọjọ́ kẹyìn gbogbo wa bàbá aláwo tún parọ́ mọ́ bàbá wa sheikh habib o tún wá padà ṣe fídíò pé o ò wí bẹ́ẹ̀ mọ́ wípé o náà sì rí wọn lọ́mọ́ ṣáìdì sítù ogun tó dá sílẹ̀ nínú ẹ̀sìn gbogbogbò tó dá sílẹ̀ nínú ẹ̀sìn ìjẹ́ ìrírí àwọn ẹlẹ́sìn míì kí wọ́n máa fẹ̀jẹ̀ ara wọn síta báyìí ojoojúmọ́ ayé o ní tọ́pìkì míì kíníkan mùdí mọ́ríkàs kíníkan mùdí lójoojúmọ́ ayé lójoojúmọ́ ayé nítorí pé káwọn èèyàn ṣàfihàn wo fídíò rẹ kí youtube ó fi lè sanwó rẹpẹtẹ fún ọ kí facebook ó fi lè sanwó rẹpẹtẹ fún ọ ní lọ́dọ̀ tó wà nílùú òyìnbó tó wà ká tiẹ̀ pé gbogbo ọ́fà yẹn kò sí nàìjíríà
won san wo be fun yan Nigeria side si tu nitori owo to nri lori social media owo o pe to ba ti wa topic kan ko lati le fi se kini lati le fi jaran ke awon baba yi awon to lo ti gbega kan ti bi sana ke so gun se ki si tu baba layege Sheikh Adam kolon ba forun ke won olon ti forun ko si social media ngba na si wo mo ni ko si social media ngba na ipe be social media lo trend oruko won e wa wo ko si o ba si so ise ewu se ribiribi teda ma se ti awon eni olo ma se to kon fi ma tan ka ka ki gbogbo angba laye ke se Nigeria nikan ke se Africa nikan o te de lo yinbo won ti gboroyin awon baba yen won tun gboroyin won dola awon ti won tun je alifa awon awon mo won ti tun fi sile Sheikh Abim Mudi Americas gbogbo agbalaye won tun gbo oruko won won de ti exist ko to di pe social media de iwo Said situ secure situ iwo wa fi social media o fe ma fi ba gbogbo se ti won se lale je pe social media lo fun won ni gbogbo fame yen laye laye o le fi social media o le fi ba ise won je o le fi da ise won ru social media to mu wa ran sita ina lo ma pada gbo wole ayafi to ba jawo to ba dekun ati ma ba won je se wo lolorun ni eni ko le daju enikan mo fe ko ye yin gbogbo eyin te lero pe ta fa suna ba ti se comedy pelu sai seki situ aye oni wo aye oni gbo o ti dori olufimo lalale bayi seki situ iwo nu olorun nu mo jawo o to ba jawo anife ni o kan se mi lanu fa awon omo re ma ba won baba yi tumo ba won lo ko je lo awon omo re lo se mi lanu fun yaya gambari o se se bere o se se jinji aye re ah o se mi lanu fun obi to bi o se mi lanu fun iya iya to deje se oloru lori o se mi lanu fun iya to deje le lori iwo yaya yaku yayi o wa fe ma fori gbogbo aye ma gbara won kakakiri o fe ma gbo lotun o fe ma gbo bo to ye ko wa lewe to ye ko wa ni school to ye ko wa ni lewe to ye ko wa ni lekeu o joko sinu yara kan wa tan camera si waju assalamu alaikum wa rahmatullah ah o wa di eku eku to nyo yan je afalu flani won se 25000 naira si o o tun wa ni god ka ti e pe sari situ na lo pada lo ku e to gbe ko o tun wa salaye o fe gba tenti abo omo gogo o mo bo se je sari secure situ ni o mo bo se je si ni oro re pelu sari situ o da be ni pe ke yo sun ko ma lala ore da bi ala loju sari situ ni ore da be na pe yaya gambari ke so me ti fi mile na niyan eh omo ti mo ponle omo te mi ma fi yan ga pe oju Sheikh Habib lo olohun bi fe ko won je aja aja fun yaya gambari ju ko won lo si je get manu ile Sheikh Habib olohun je ohun bi fe ko won je bata ese yaya gambari ju ko won lo se kini na baba wa Sheikh Sulaiman Farouk oni kiji pa lo o gbe gegegege o so e di olohun Said situ o so wo yaya gamba o so wo di olohun o so e di olohun re tori pe onimo julo oke ojulo o wa ku o lodo re bi eni pe eyan kan mu nkan fim laarin kan diju kan laju pelu gbogbo adura awon obi re pelu gbogbo adura gbogbo awon abiyama aye pelu gbogbo o pe olohun ni fi awon obi won o fe ko sanku won o fe ko sonu ore da bi ala lodo secure situ ah o kan debi kayefi bo amuyan gan re suru eniyan lo ye ko tun fun ni audience ko tun fun ni chance ke tun jo soro gbogbo nkan gbogbo opolo lo ma ta lati le fi tun pata yi e je ka ni secure situ si ni diwo ya gan bari ni ko ni play voice note ya sita
ko ni play five note yen ko ni play sita sugbo wo yi pe bi waju o se lo beyin o se pada o ni o se ni pe to ba ko logi a ma follow ko ra bawo lawon agbara se ma po wo yen olodun ja ri pe eyin agbalagba lo fi play five note yen sita pe ani wo mo ise o ni je ti awon people yen o ni je to una mo yaya gambari gbogbo awon ti won duro ti o awon bi amaye ni baba mba riga ni alifulani ni kajue baba ni emi okan lomo ni dekun so ni commission to fe fun won ni won wo pe awon na biru eni won wo wi pe awon kan suru e mo mi ni won fe ko sonu ni ah won wa fi ife olohun dariji o won tun wa fi owo won tun fi owo ba ese won tun fi owo ba ese iwo mo yi ah o disappoint gbogbo aye patapata eyan lase ta fi se olohun eyan la ma yonu eyan la ma dun ninu ta fi ri dun olohun eyan lase la fi se olohun sa ro olohun ri ni eyan na la ma dun ninu ta fi ri dun olohun ina la gafu ro yi mo olohun ba ni oba oluforije ese da to ba ti ri yonu awon eyan definitely olohun ti yonu si oni ye iwo kan so pe oro paye le dariji e won le pa ise re won tun wa foriji o won tin sadua fun lowo gbo video to wa se lati gba yen lowo ko lo ka comment e adua ti wa poju epe lo won tin sadua fun awon to ba se pe fa je pe iko kan ninu awon kiyo so ni aye ti pa ise re re won ti pa won na biru e won fe ka won bi o je ri e so tun wa ye ki wo yi ko to e tun fun Saidi si tu ni chance. So tu ye ki aja, yo tu wapada si bi e bi re. Padu go go, ikpe te mi gazi kubba, ikpe ya. Oma yi, ah, amo trust ye. O ti waje ko ye wadi bang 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 bang, ikpe. To oba ri opportunity travel. To ko Nigeria. Wapada se yi, secure si tu. To oba pada si be, iwo kan wapada wadi. Eto oma ya, oma juti secure si tu lo. O ti han gbangba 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 ba wi aku ba wi orun la nlo gbogbo awon ti won ti wa gba ipe lo tori re won se pe fa won bi amaye won se pe fo kan lomo won se pe fo awon alflani won se pe fu kaju e won se pe fun baba mba riga to ipe ipe oni je ti won nitori re o tun wa iwo ati saidi si to wa ah o tun wa so pe aba saidi se pe ni ko du mi sa gbogbo ona ni saidi si tu fi gbanju e lo batata wo before father iwo jaya gaba ye da legbe side situ olohun ga lo ko mi yo olohun lo ko mi yo lodo re nitori pe mo de du olori pe mo du olori aniyan pe mo du pe lawon eni olohun ni ise to fe ma baje lemi fi comedy temi tun se sugbon ma ndori olufimo jaya gaba ri video eni mo wo ni mo fi wonu game yi to pa mi lekun video eni mo tun wa wo ni daji moju yi pe ah se pe oto ni iwa ati secure situ soro conversation se pe oto ni ah video na mo tun wa wo mo tun wa be bi jawo bayi video na ni mo tun wo ti mo fi jawo bayi se gbogbo awon to ni lari laye se gbogbo won lo lo ogbalu mo koro yin ni se gbogbo won lo lu jibiti ni se gbogbo won lo bu agbalagba se gbogbo won lo ba se awon eni olohun je ni gbogbo awon comedian ti won pe nkan re se laye se gbogbo mo logun side si tu ni ta fi ro mi pe pe te mi o ba bu side si tu mi o ni laru yo laye mi laye e mo ye ti mo gba advert pe oko be gbe se fun mi pe advert mo ba se birthday birthday shout out ba mi se polowo birthday ki mi fun ojo bi e mo ye ti mo charge awon eyan e lo bi won e mo ye ti mo gba for advert ko to di pe mo wo game yi mo wo game ni January 2 this year gbogbo awon yan bu mi awon kan bu mi eh se bi comedy ani o ma da sori asin ani aso pe kini kini wa aso po roko to ba roko to orodo ibe na lo pada ba mo ga joko yin pe olohun ju e da lo ori ba to ese to ba te yan je ko to le lalu yo ibuko olohun ni mu ni la lai si la la ibuko lo ni mule meda la la si la la secure si tu
a tu bo tan awon mo re o se koko o fe kole o fe ko masalasi o fe ra moto gbogbo awon to se in to se yen laye won o disrespect agbalagba won o ba tawon eyan je won o da si awon eni olohun ru bo ko lo ma se daju eda me se dawo ko lo yen se yen ko di ba to ba se to gba ona yen ko to le gbe gbogbo mission re pe emi na fe kole olohun ko gba to ba se to gbe gbe ona yen ko to le ri se laye beyin eyin te jasi waju o ba le pe wa je ka pe ra wa oju nti mi oju nti mi security tu ah to iwo nu olohun o iwo nu olohun o yaya gambari yaya yakuya iwo nu olohun o se mi lanu fun won omo yen o iya to bi lomo o de laju kale baba to bi yaya gambari ti lo o ti fi iwo ati omo re sile o de laju kale lori yaya ah ah emi egbere kankan se pe o sugbon to ba tu comment pe en change oruko re atubo tan yo ni da oruko mo fi se comedy mo fi nde nkan pa awon eyan awon to nje oruko afa ti won nje oruko gidi ti fi sise bi nkan ti fi pa eyan nkan ti fi sogun owo nkan iwo to gbe si lori to gbe si lori en change oruko ko fa suna ani ti moto re ka re to drive lo iwo to gbe si lori to drive lo ti tire moto e ba ja sinu koto koto ta won boys wa nbo ti o fe abe yo nje wa bi won le pe e o kan to ke to le ba mi yo moto mi jade esin wo le se to e poli su fi yo mo fo ko moto mi o to gbe christian yo mo fo ko moto mi o o ye se bi won le re to mo re ba ni giri loru ti nebo re ba n gbe ogun bo tomo ye ti wa yin papo bayi se wa bi le re pe esa sori su fi ni eh ma fo mo mi ni o ogun o san se christian ni o ni ran ti ogun o yen na kile wa da yin la mu si mi o le ti tori asin re ki sa fun e laye laye iwa re lo ma je ki sa fun e gbogbo patapata won pi wa won won we a kini di ya wa a mo bi ta de si na igba ta se se dagba ta ni la kai ini mo laju pe a idilesi muslimi mo ti bi mi igba to dagba to ni la kai lo ni lo laju pe a idile elesi christian ni mo ti bi o igba to dagba to ni la kai ilo lori pe a idile elesi abalaye mo ti bi o idile orun mi la dele onifa kila wa da wa la mu si eyin mo bi ta ti nbo ni ka to dele aye mi o le ti tori asin e ki sa fun o iwa re lo le le mi sa iwa re lo de ma juwe rest to ba se e ko wa gbole aye mo ya e mu gbogbo kokoko kilode ise owo ti yin kan ko de mo iwa bi owo yin mo gboro ba yin be eyin le fe se laju enikan ni eh lagbaja eh se mi se niyan eh kini kan sai ki o si tu change topic e je wa change oruko e pada sin said si tu tori mi o ni fa si wa jo oruko e sa fa to ba ese so pe o se won won re mo o ba se awon eni olohun je mo won se se wa wi o sinu esin islam ni said si tu change topic e se dawa ni lana ti o fi se dawa pepe sesin se wa si fun wa lori social media se wa si fun wa gba jana si lo sile ke lo ko imo lo ko eko ibi ti won ti bo mi imo fun emu ibe na lo tun ta pa si o le ni mo yen o wa so pe olutaje oluraja jo ni yin emi ti jo so ki o si tu ko lo ko e bayo said si tu ru atubo tan re atawon omo re o emi ti mo so ro yin na atubo tan mi atawon omo mi yaya gambari ati ya to bi lomo eyin nu olonu e wa fori gbogbo aye gbara won e fori gbogbo aye gbara won e islam e fe ti ko wu yan se mo ya to se awa ta ti ja nkan sinu islam bi pe a nibi ta fe lo awon elomi e si wa ogun won
e si wa ko won lati se mo se program side si tu lawon yen fe wo lo fe gba je won ati tori epe tani se fa won yen je lojo esin re ko possible now abi ko be dite mi se ti mo mu video secure si tu astavula ti mo mu video side si tu ti mo nge mara won se le lo mi ma wo lo ma inspire re ipo versus islam ko le se now ani comedy won se nbe yen ani epe won gbe awon se nbe yen eje ka pe aro atodo fin wa eje ka pe aro atodo fin wa bo gbono alubo koro yin in to je o je in to ma da wa da egbe je fori ba ti wa ipa re laari oro mi oju ba yen lo video ya ga mari mo wo ni mo fi wo online yi emi fi fi comedy temi tun si awon en olohun se to a de gba ya ga mari agbayo lo ko tolohun a fi gba to tun wa fe pada si bi ebi re iwo nu olohun ya ga mari video na mo tun wa wo loru maju ipe ah to o dolu fi mo bayi o dolu fi mo fe mi gan kin face ona ti mo nto kin face ona ti mo nto ta fon kaluku sile ju ta ma re lo pade olohun to pe mi ma se nse niyan ti yan fi se da dawa so olohun to bona temi gbe gba ilo ni mo se nse emi na olohun nu side si tu to bona ti o to ma ngbe gba ti fi se dawa ipepe sase niyan iwo nu olohun nu yaya gambari to ba je pe oro ona ti e ma ngbe dawa ti e gba ti yan fi se to olohun iwo nu olohun nu on kaluku lo ma jabo se to ba se fo olohun koni ni pe mo tun play first note kan mo mi o play video kan mo gbogbo ese ta se patapata ko lohun fori jin wa ta ba so pe ko lohun fori jin wa so tun wa ye ka tun pada si bi ese to ba ye pe bi anabi wa muhammad sallallahu alaihi wasallam kani bo se se pe fu gbogbo awon sabe bo se se pe fu gbogbo awon ara mecca medina kani bo se pe fu won niyan shes islam si yo tan kakakiri gbogbo aye bayi koni tan iwo side si tubulo ti wa ri ti e ijari ki mention awon le sunna mi lajo mo ti se comedy mi mo o se mi na video side si tu ti mo nlo na mi o se pe nbe epe ti eni mo ma nlo video ti eni mo nlo to aboro to fọlọgbọn aboro o to fọlọgbọn o gbogbo bi ti mo ti saro alfa salata aro eyin baba mi iya mi e foriji mi e dariji mi e dariji mi e foriji mi e foriji mi e foriji mi ati gbogbo eyin ololufe mi to je eyin fans mi te ti ma mi bo tipe tipe te ma private chat te ma pe mi pe afa suna o disappoint wa o lori ore si to da si e foriji mi sugbon emi duro lori pe mo fi ona temi to mo fi tun se awon ele olohun se ni alhamdulillah rabbil alamin mo fi tun se awon ele olohun se ni okan mi bale fun yen okan mi mo fun yen sugbon gbogbo oro ti awon gbogbo aye so o ye koju o ti wa gbogbo ta nse yi awon eyan le darapo mesi wa bayi gbogbo ta nse yi islam o le wu awon eyan lati se eje yi pada awon eyan gbo wa si mo lori social media ebu awon afa na fe wa gbo o di wa fun baba lawo to tun jade ipo hun nasiri baba wa mudi mo ikas lowo afa saidi situ ni omo so to fe ko ma ko popo ba won a afa saidi yi pada saidi situ yi pada o se ma da afa ni to ba yi pada afa afa suna mc suna won na yi pada sugbon ma comment wi pe kin change oruko mi o ma comment pe kin change oruko mi o mi o fo ko mi pa yan mi o fi daran mi o fi sise bi gbogbo aye ri pe comedy mo fi se bo to ba fe se to fe pepe sesin to fe proof wi pe yes oya mo fe preach fa suna ko yi oko pada lo ba mi ba won bandit nu gbo abi ko lo ba bu ko lo ba mi preach fun won to ba ti ye awon ye pada wa ba mi gba yen kilode ka wo oruko gidi je e wa so pe kin change oruko gbogbo en to ba tun ba mi so epe ma je ti e o
ami gbogbo idile to je pe mo fi comedy mi mo fi fa mo fi mu idunu sinu aye won mo fi mu ronu konu aye won mo fi fi idunu sinu aye won gbogbo eyin ta sise bi nje le so nti ta gbe ohun ni Mr. Isebi e o ko re lo ma je now efemi ati olohun le pelu oruko mi efemi ati olohun to se da mi efimi le pelu oruko mi iwo to ba tu comment pe change oruko e awon to wa pe mi o tu wa be ni pe baba fofa delo e so ra yin o efimi le awon lesi keji won o criticize ara won lori oruko woli agba wa nbe woli arole wa nbe awon lesi islam na ni a ma mu kokokokokoko kilo de won fi se wa ni won fi se wa ni to ba tun lo pe change oruko e fo lo nle tani kan ba njo se o fe juna tani kan ma tani kan ni eni kan fe juna ti babo ojona ti e lo to omo ojona ti e lo to iya ojona ti e lo to ba tun lo comment ori buku pe change oruko e gbogbo epe to wule ko ma se mo ma ni eyin na olonu oyin to kan bi wo to ba re roran lo fo re gbe sugbon e je ka pera wa ninu as islam e je ka yi pada ko yo mi sile o sari si tu wonu olonu afa suna emi na olonu yaya gambari ati ye iwo nu olonu iwo to tu comment pe change your name ogbeni ah iwo nu olonu mi o fe se pe mo ki change oruko mi amen to a ma bere si gba ipe wole nisin e ma binu gbogbo eyin yan patapata to mi o deju ba yen lo mi o ju bi gbogbo ni ma ti so ra alfansa e dariji mi e foriji mi mo kekere ni mi e jo ki a to ma gba ipe wole e ma binu nitori olohun ba a fe fi akoko ipolowo itanta ile ise wa abe fi akoko ipolowo tanta ile ise Ahmed properties to kari aye Ahmed properties anta ile ante awon se leya promo lowo bayi a se leya promo lowo bayi for my script yin e ti ma ri ipolowo wa kakakiri gbogbo agbalaye a nile ni e ma gbo bi ta ti nile o ileya promo la se lowo bayi ile ise Ahmed Properties Nigerian Limited God Grace Estate a nile ni agbowa ibele fun agbowa nikorodu ile wa 800,000 naira ni ileya promo ta se lowo pelu eran agbo to ba ti san payment wa gba eran agbo fun ileya promo o de sowo le meta o ti donile niyan 800,000 ni agbowa ibele fun ni korodu 800,000 ni a plot pelu eran agbo fun ileya promo a plot 400,000 wa gberan alake fun a plot anile na ni shimawa back of redeem camp 1.2 million naira ni ileya promo anile ni aja eleran agbe 1.5 million ni anile ni jebu ode 600,000 naira ni anile ni olosun OGT road 300,000 naira ni anile ni so anile la kaka kiri asile ya promo lo bayi e ma bina ma gbe ko yin sin a se le ya promo pelu eran agbo pelu eran agbo to ba de ojo monday otun la yi a fe ko awon eyan ti won ti deposit a fe ko won lo si ori site wa ki won lo won ti won fe ko le lori gbogbo wa gbogbo eyin te ti sanwo e je ka pade ni office wa to wa ni korodu ni elepe ka pade ni office wa ni ago mewa aro
e je ka pade ni ago mewa aro gbogbo eyin te deposit at eyin te si fe te se ngbo epo ma gba mi ton epo ko ba emi ko mo so fun mi o bere lowo mi mo nbo e ma binu o lowo mi o be ngba to pe ni pe mi. The Bluetooth device is ready to tell. Eh ma binu. Eh ma ani le ni agbowo ikorodu so ile promo agbena agbo to ba ti ra ile to ba ti di ojo Monday ni ago mewa ki wa ka pade ni office wa to wa ni ikorodu ni ago eyin fun yin kede gba city te ba ti so first payment e ti lanfa na ti ma call lo nbe so e je ka gbe eye ka gba ipe awon eyan wole. So je ka pade ni ago mewa ni korodu so eni kan to ba ti wole ba mi gbe ka pade ni ago mewa ni ilu ikorodu ni ilu korodu so 800,000 ni ti agbo wa ibele fun ni korodu ele so le meta so mo to ba san 400,000 naira payment wa gberan agbo kani half payment kani half plot lora 400,000 naira ni wa gberan alake e je ka pade ni ago mewa ni ojo Monday ni korodu pe number to wa loju screen yen kofima location bi to ti fe wa ba wa eyin te di deposit atente se fe ra let yin ileya promo ame property lo so pe gbogbo wa ka ku legbe tenant ka no di landlord ka di landlord ka di landlord ka di landlord gbogbo wa patapata a ni sin ko e ma pe sile e pe si keji e pe si ehe ba mi pick call e. Hello. Ekale o. Yes. Eko e ku se Oluwa Olorun adu. Ami sir. Ah. Omo ya ya ologun ko omo ni o. O be se gbo wahala te se lori e o be pa o mi je bayi. E ma se pe fun mo. Omo e lo pa ko ma jo un lo pa ohun gangan lo pa wa bayi lo pa mo e o le buruku ni. Ko ma jo un lo pa wa bayi ko tu fi mi kan owo. Omo e le go. E ma se pe fun mo. In fact. Abele yo le gboro, niwo gbo ba do se. Abele ko si te ba soro loni, te ba soro da don labo. Di same thing on. Amen. Ah, to, I'll start full life. Eto ra fori je se o. Ah. So wa se se ki omo kokko mo se kini ko mo pa baba e. Ah. Omele yo mo bo mo baba ko mo se lo dupe. O se mi ma gba ye laso ni. Tele o le ti se o. To, won ni ko pada si lewe abi ko lo ko se. Lo pa du ko school lo ko de ko. Ko pa lo mo je mu lo. Ba je mu lo. So, ele o je. Amu ni bu ni eran bi ye lomo yen. Ya gambari
Hey, ìyá tó bí lọ́mọ, ẹ má wòran. Ọ̀rọ̀ ọmọ yẹn pa mí lẹ́kún. Ó pa mí lẹ́kún, ó pa mí lẹ́kún, ó pa mí lẹ́kún. Ojú ti gbogbo nínú ẹ̀sìn Islam kò yẹ kó máa rí báyìí. Yẹ̀yẹ́ ni wọ́n fi wá ṣe. Òní alágẹmọ kú sínú àrò, ọ̀la alágẹmọ kú sínú àrò, tójú ọba ti alágẹmọ, ó yẹ kójú ó ti ẹni tó láàrò. Kọ̀mẹ́dì. Kí ló kẹ́ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn? Nọ́mbà tí ẹ máa pè sí, ẹ yẹ ká tún pín ẹ̀. Àwọn kan tún pè sí orí ẹjọ́ ẹ má pè sórí nọ́mbà tá a fi ń ṣe live lọ́wọ́. Ilé wa tó wà ní Àgbọ́wọ́ Ìkòròdú. 800,000 naira iléyà promo pẹ̀lẹ́ran àgbò tọ́ba ra plot ẹran àlàkẹ́ lọ máa gbà. A ti pín ní nọ́mbà mọ́bẹ̀ ẹ̀tẹ̀ ẹni kẹ́ ẹ pè wọ́n tó bá fẹ́ bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni a nílẹ̀ ní ajé ẹlẹ́ran àgbẹ́ ajá ẹlẹ́ran àgbẹ́. Anílẹ̀ ní Ṣìmáwá, anílẹ̀ ní Ìjẹ̀bú òde, gbogbo àwọn tí wọ́n ti dẹ́pọ́sìtì láago mẹ́wàá ọjọ́ Monday ọ̀túnla yìí on the 12th. Gbogbo wa pátápátá máa pàdé lọ́fíìsì wa tó wà ní Korodu lọ́dọ̀ Ahmed Properties Nigeria Limited God Grace Estate. Àwọn èèyàn ń pè wá káàkiri, wọ́n ń pè látìlú òyìnbó, wọ́n rán àwọn ẹbí wọn sí wa. Máa mú wọn lọ sí orí ilẹ̀ náà tí wọ́n dẹ̀ ń deposit tí wọ́n rí ilẹ̀ tí wọ́n fẹ́ rà. Gbogbo èyí tẹ́ ti deposit ẹ jẹ́ ká pàdé ní aago mẹ́wàá ní ọ́fíìsì wa tó wà ní Ẹlẹ́pẹ̀ ní Korodu. Ẹ pe nọ́mbà fáṣúná kí gbogbo aká pàdé ń bẹ̀. Ẹ pe iléeṣẹ́ Ahmed Properties kí gbogbo aká pàdé ń bẹ̀. Ẹ̀kọ́ yẹn ń jara wọn dànù ni kò bí ṣe. Nọ́mbà tẹ máa pèsè láti pínu ẹ má pèsè orí ilé tàbí ṣe. Ọmọọlá Kéwà Làwó ó tún táìpù síbẹ̀ pé change your name. Ìwọ̀nù Ọlọ́run mo ti rí pé o lo logo save your soul. Ìwọ ọmọọlá ó ní change o tún kọ́mẹ̀tì síbẹ̀ náà. Ìwọ ò tiẹ̀ sí pé lómi máa ń ṣe pẹ̀lú ìwọ̀nù Ọlọ́run. Ṣé bàbá ńlá kú ẹ ló fún mi lórúkọ yẹn ni? Ẹ̀yin tẹ́ ẹ gbẹ́sìn ká orí sí iṣẹ́ ọwọ́ yín mọ́ ni. Ṣé kọ̀kọ́ yín mọ́? Bó ṣe gbẹ̀sìn kárí yẹn àní kíkà ẹ kọjá sínú kòtò. Àwọn eré àbọ̀ tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ yọ síta. Tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀ yọ, ṣé wà kọ́kọ́ bí wọ́n lè pè ẹ̀sìn wo lẹ̀ ń ṣe kẹ́ tó bá mi yọ mọ́tò mi kò nu mọ́tò nínú kòtò. Hello, tí ẹ fi ń wò wá yẹn. Hello, ẹ ti wà lórí program. Ẹ̀ka lẹ́sà. Ẹ ti wà lórí ètò ẹlò tẹ́ fi ń gbọ́ wa ẹlò ẹ̀ pátápátá. Ẹ má pèsè lè nígbà tá pínì mọ́ bẹ́ẹ̀ ẹni ká ẹ pèsè ẹjọ́ tó rọ lọ́wọ́ ọba. Ẹ má pè wá sí wí messenger. O tún kọ ìwé ìsún kọ́nà pé change your name. Ìwọ ọ̀nà Ọlọ́run. Tí kìrì bá gbé ọmọ ẹ lóru. Tí wàá bí léèrè pé ṣé kíṣẹ̀ ní tó pé kíṣẹ̀ ní ẹ má fún mi ẹ má fọmọ mi ní ogun gìrì. Àbí wàá bí léèrè pé tó yẹ kó ní súnfì ní ẹ má fọmọ mi lógun gìrì. Ẹ̀yẹ aláìní làákà ìgbogbo yìí change your name. Ẹ gbádùn. Salamu aleykum. Ẹ kalẹ̀ o, ẹ pé tó. Ọ̀rọ̀ ló ń tó sá. Ẹ wo mo fi lé àbíṣe pẹ̀lú ètò tí mo bá yín lẹ́mẹ̀ yìí. Ẹ ṣe kún. Èyí tó dùn mí jù bẹ́ẹ̀ ẹ farabalẹ̀ káwọn yẹn máa gbé tò ní. Ní pé Saheed Shitu yìí yẹ́ kí ẹ gbọ́ mi. Hello. A wà pẹ̀lú yín. Saheed Shitu yìí ṣe fún ààrẹ tiẹ̀. Ìgbà tó ààrẹ tiẹ̀ tán tó yẹ pé èèyàn kan wá láyà láyà ó lọ sọ pé òun máa bèèlè a ò síbi ẹyin gangan ni issue ti ń wá wá. Kí ẹ ti gbọ́ mi, ẹni tíjọba mú. Tí ọkàn wá láyà láyà òun náà wá wò ó kó fẹ́ ṣe ó fẹ́ jàpulẹ̀ Yorùbá. Ẹ má ṣe parọ́ pọ̀ yìí.
Hello. Waalaikumsalam. Mo gbadun ni. E ma da won lo ki baba laku won se wa change oruko mi baba laku ran diran won wa change oruko mi. Ba won lo ni gbogbo ko to wa ni aye. E se kan sa. E wa ba wa ra le wa tanta. Agbowo ikororu gbagba to da pata ni si kokoro ku eni to ti ko koni dawo ile ya promo pelu eran agbo anile ni agbowo ikorodu anile ni simawa back of redeem camp anile ni ajele ran gbe anile ni ijebu ode Lagos Ibadan express road express way anile ni olosu OGTV road Ogumaki Ibadan Express Road. Kilawi. Okay, Ogumaki. Okay, okay. So has any promo lowa? Togumaki, okay. Ogumaki yen. Eh. 300,000 naira ni a plot. Okay. A plot 150,000. Okay. Ile ya promo. Eya, etara sasa. To ba ti di jo Monday, gbogbo awon ti di deposit atawon de se fera. A jo ma dori site yin to fe kowo le lori wa foju ri. Gbogbo apawo ta ma pade l'office wa ni Korodu. E se gan sa dupe lowo yin. Iwo mo la ke wa la o ki lo nje na. O e tun type pe change oruko re iwo nu Olorun nu. Ani e wa ran tanta. Ile ya promo Ahmed Properties. Toni ke wa ra le ke wa ra le o ke do nile lori. Okay. Hello. Hello, Devin Boa. Hello. Hello, Eti Wole. Hello, Devin Boa. No, Amen, your Lord. I hope I'm not changing your look. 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 Okay, sir. Yaya ga mari Olorun a ba wa ko mo se Olorun a fun a ba wa yi pada a yoju kokoro ku ni oju e amen ala bibi anadu wa mo so ala ti to bi lo omo la ke wa la o ton ton soro ye ti le awon ki yo so ni mo ti logo e awon ti yo so ni e ti le mo ti logo awon ki yo so ni eh aso ya ta so ma wa pelu amen ya so ma se ko sa to ba nka yin lara e lo wo awon omo yin e lo so won la fa suna ebu kan ka tun fi comedy si waju oruko won ta won na be le fe so se comedy ki won ma bo an change oruko yin kan so ta yin nkan so ta yin awe se pe lori platform ti wa to e wa ran tan ta to ba di ojo Monday amadi ori ile wa site wa Ahmed Properties Nigeria Limited, God Grace Estate.
oni ki gbogbo wa ka doni le lori ile la bo si mi oko hey hey gbogbo wa patapata a ni si kokoro ku o ile ya promo ra le ti e ko gberan agbo ra ile ti e ko gberan agbo eran agbo to ba na upload wa gberan alake gbogbo eyin te tun ti deposit ateyin te si fe te si ma pe wa je ka pade lojo Monday e pe number to wa lojo mo mo woran yin ye ka pade office wa to wa ni Korodu te ba ti so first payment e le so wo le meta o te ba ti so first payment wa ko receipt fun yin e ti la fa na ti jaye pe si ba ti ma ko block se ti ma ko le lo te ba ti wa san half payment wo fun yin le ran agbo kile yo to de for example te ba ra a plot 800,000 te ba so 400,000 e ba gberan agbo bon te ko 200,000 le ba ko ko san ele ti gberan agbo so wo fun yin receipt ele jaye ye pe si lo ke ma ko le lo ile ti di ti yin confirm leleyi Ahmed property lo nda bi edun lo ro bi owe ani le kaka pelu awon jeni document awon document e wa iwo nu olonu sa ma comment ti bawo na lo fin type e iwo nu olonu as islam as irorun as alafia esin faya bale ni kesa si pa kan ni kesa si epe assalamu alaikum assalamu alaikum e kale o wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh e ju alori to ba si na be ni sir ati wa lori to e ku ku to na olorun a do ti yin o amen your lord olorun ara yin lo ara mo sanu yin alaja wa minat baba lolomo taye bi ya kekere ko ma mi ko ni baje fun yin wo ni ji gbe won ti re ri yo a wa pelu yin sir ele o okay eh akoko na seri were to ni ke change uruko yen ni baba re lo nje suna ni oye mi o mo tulumi ni yin abi mi lo na be ni uruko to da lolo ni aje abi o to wu yin ni koye mi o awon to npa yan gan won je ruko ogu awon to npa yan won je ruko ogu oruko gidi won ma je loju aye won ti man ko ti wahala alaja wa mi na to mo taye bi ile la nta we ba wara le wa o awon ge wa lara wa ambassador wa alaja wa mi na to mo taye bi ya kekere ku Baba ko ni boko haram sin. Abi. Boko haram. Abi. Ni ko wa ni platform lak so ko ma do ko so ni. Eh. Abi. Seri iyen egbe ti se pe kan. Se wa ri oro ti yaya gambari. O se na nbe ni pe ni treat ye yaya gambari. Bi o mo 40 bi o mo 30 years. Mm. Yaya gambari ni kan tun si o da. Te ba ti ba gbo na oro kan mo e ri pe ni o so pe nkan tun si o da. O ti ba ni se. Be si na. Iwa mo ti kiri en si ma wa lara e ati pe ni seri eko ti gbogbo olori akọ ni ku a ti gbogbo ti gbogbo ti e jade ni lale yi gbogbo olori bi ori abaku yen omo se ki si tu yen ni to ti ti bo mo yen lara abi oyi ko n se ti ali fa yo tan le kan na so tun wa ye ko gbe ko e mo so tun ye ko gbe ko e mo se lara ise te se lara e bi time yi to giri ko se ri yen to di ni jawo na ni gbogbo ta ba ni ka ba wiju abi oyi a tun lo ni fe kun paje ni tori ekun ni size si tu to soju to se ri ko e to sagbari dagbari isu abi oyi so nkan to sele niyan e si pe ni o mama do e da ba ti wa ni tori pe iro to pa lana lori o baba lawo iro yen ja o ja o do ri pa yen ti ku enu ko won ti pe enu ko oro na ko won ko to fe gbe ta lo ti lo bi oro e wa fi divert awon eyan ni yen lu pa lale di bi apa ko ta ko ti ko ani di pe ohun o ni ja lori baba lawo to ti mo pe ni iro ohun ti ja oju de ti gan side si tu na ni omo so to fe ma pere ba wa ohun lo fa ye gba yen ta won baba lawo na fi so pe boya eh kini converter si ri kan ehn ngba abi ngba ti baba gba ti afa taba ani pe ko si fa ko si kini ni to je nkan kan ti won do wa lo personal lori to wan support baba pe ki eni yen ma so be ma jo iru suna olo nse yen abi iru suna olo nse yen
je kin dara po mo esin won ti je esin Islam ke wa se pe ko ma se pe ma ranju na o ya ma caution ara wa gbogbo video temi se pelu afasa pelu side situ yen emi heart ni mo n play role ni character ni ko mi n gbe character wo ni ke se pe mi se si mi se si mi ko loju aye ko niyan se si mi ko niyan e je ka fura wa brain oju n ti wa now ninu Islam e ka stop se be now e ka stop se be ejo to ko ni baje fun yin ko ni baje fun mi oruko mi o yi pada lekan se teyin bo side le mi je se be mi lomo yo alaafin ojo pa sekere o ma ati ba awa ran so pe ko lo ko gbowo la ni ki wo fo ko fi stand jeru sile se bi ko le ba adija ko le ba da pon ni oyo mi si ogo ti gbogbo aya si tun ma pe mi ni afa suna aderin po sonu o to pa wa lerin ko ni pa leku eku afa suna na ni mo nje ma si ma je lo ni o ko to ti tan ka ki gbogbo agbalaye agba ko la awon eni olohun ta fi gbeja alhamdulillah rabbil alamin bo dupe fo olohun ba lori ko ti mo nje bo dupe lowo olohun ba foju ona ti mo nto bo dupe lowo olohun ba fa awon ti mo ba to alhamdulillah rabbil alamin ko ni baje fun yin ko ni baje femi na apamo wa tajire oja ise yo ni dojuro ise yo ni dojuja ko yin.